mo sin Olorun mi be mo se won mo le se fun ebi mi mo sin orilede mi tokan tara be mi o koja lorilede yi lai nipa mo se won mo le se mo si nipa o mu mi kin se die si amo ara nfe sin mi leyin ise ojo mi ti pe laye mo si ti pada sodo eleda mi bi eto siku mi arabirin folashade aduke agbeluyi ni bolarinwa yo se lo ni Thursday ojo ketala osu kewa ni isin ale orin onigbagbo lago merin role ni ile mi to wa ni number 16 felele rap ebire school close challenge ibadan Friday ojo kerinla osu kewa ni won temi si iteye ni ile mi to wa ni number 16 felele rap ebire school close challenge ibadan to ba dago mewa ni isin jade ni Ibadan Anglican Diocese, the Cathedral of St. James's the Great, Okebola, Ibadan. Kete ti wan ba pari eyi, ni wan o temi si ite, ti awon mo, ebi, ore, ati ojulumo o ma se, eni omo sin lobimo, ni Genesis Suites and Hotel Conference Hall, Legbe Fire Station Bus Stop, Challenge Ibadan. Emi, arabirin, Folashade, Aduke, Agbeluyi, ne Bolarinwa, nkin yin pe, odigba o. Yeah.